If you are able to identify a talent and you cannot identify the potential God embedded inside you, wala wa ogun la kan ni o. Pastor Dari Simon Oshifade ogun la kan ni ki eyan mo pe ebun wa lara lagbaja opolopo awon to ma nsaba discover awon kan ni won le discover ara won. Ere ajo si nkan nla, ere ajo si ati dagba ati je eyan si bere lojo to ba ti tete mo pe ologo ati pe nto ni lara re. E ma je ki n tan yin opolopo to nkunle fun woli lo je poju woli to nkunle fun lo amo ngba ti o ti mo pe oun ju won lo. Olorun se eyan debi pe o fi oniruuru nkan pamo si lara. Ori la fi ogo elomi si ori re. Aya la fi ogo elomi si aya re. Mo so fun injo ni mo ni elomi wa to je pe ki se gbogbo eyan lo gbodo ma fowo kan lori ibi wahala re wa nu. Tama ti fowo kan lori nkan safere o le bere si ni broke I'm a sick tori pe won fowo to iseda re awon kan wa to je pe aya won ohun ni ogo wa yen pe o loju eni to gbodo gun aya yen ti o ba ti ndi pe eleyi ngun ohun gun virtues a ma jaje lare werewere werewere a wa ri pe ohun to ohun ni lerongba ni nkan rere awon to ngori ohun lo nse ohun ni ri se beni a kan ri pe awon yen nlo awon yen nlamilaka ohun wa loju kan na eleyi ki se ko boya won sagun si eyan beni bo se wa naturally ni awon kan wa to je pe ibi ogo won pamo si ni pe won ki ba yan pe nkan papa julo aso ton ba ti wo kuri amorufe awon nkan wonyi ni eda mi ki kiisi ti ajo e fi ni problem dollars ni ogun iya re ni nfoju si lara dotula en to won ti ejo ja ti sobun ojina sira won tabi ton jo ntan kan na ni nfoju si lara ero si ni iyen kan gbonu lasan ni ko ni nkan kan nibi ti aye lagbara de kọlọrun o soyan na rin ajo aye awon eda kan wa to gbodo bo lowo beni se ri ila to wa lowo yi te ba de oda awon to lohun fun nimo o ni mini bo se wa lowo ti mi ta won kan ba bo lowo ti oju owo won ba kan ila re o ni mini Adisa e ma ni boy ti rin jina mi si Olodumare ni pelu riri lawon oro ti mo ma nso mo nso yi ke le ba mo ba se ki asara nu rin ajo aye ka si mo pe aye kenu elekeje lati mura re nju ni mo so mo ni awon kan wa to je pe pinish ni won ti mo pe aje wa lara eyan elomi o si mo pa aje wa lara ohun won wa ma so fun pe ti won baba won ra ounje tabi ton baba ra nkan lowo won ni eje ko mo yin gbowo lowo yin oya oko mi gbowo lowo won ko fun mi iwo lo mo gbowo lowo won iwo lo mo fun won koda nibi ti awon kan se wadi eda de teda mi o si se wadi ara re to ba di eru le to ba ti di eru le bi boya fun apere boyo fe kiri ibepe abo fe kiri ewedu aniboda egberu mi ni gbogbo awon to joko sibe enikan ni o toka si pe ko gboru e wa ma ki si pe to ba ti fe gboru nigba mi boda yen lo ma ni ko gboru ohun tori pe o ni spiritual implication a si mo se ri pe Aisha wari ara eni nigba mi je kiyan sonu agiju nla laye imole laarin okoko aye nikan ni ko ma se wa lo mo ti soro nipa filari fila beni awon kunle ra ki bo tun atata
bẹẹni iru fila ti mo de wonu studio yi bẹẹni awon kan wa ti won lori ofe ati share pelu yan ṣugbọn elomi ile mamọ awon kan won yi aimora eni yi ni wahala aimora eni ni wahala oloke a ma gele ṣuna na baba bẹẹni bata naa awon kan ki ṣe abata pelu yan ṣugbọn won ni mo 1 won wa generous 2 won wa kind hearted won o pin gba tele yi o ni temi de ni je nko fun o better ko lo soja ko ra bata titi e ko bere size e ju ko ko bata to ti n wo fun bẹẹni a je pe o hand over irin ajo ti ele lowo nu ko omo te waju abi ohun ko to ba ti se limo limo to ma wu o ko se to si ri pe to ba ti se tan ohun to ma teyin e jade wa ko da n kokọ lo ṣọra ẹ nbẹ ọpọlọpọ ló jẹ pé ọgbà tó bá ti bínú wùrùwùrù tó bá ti sọ̀rọ̀ dáálẹ̀ lọ odidi oṣù méjì inú wọn ò ní dùn ayọ̀ wọn ò ní kún bẹ́ẹ̀ ni mo sọ tó bá ti bínú wùrùwùrù tó bá ti bínú sọ̀rọ̀ lọ odidi oṣù méjì inú wọn ò ní dùn ayọ̀ wọn ò ní kún pàápàá jùlọ tó bá ti rántí ẹni tán bá jà ó ti yẹ ó ní bá a ṣe ń ṣerú ẹ̀ ibi weakness ti ẹ̀ wà nù wọ́n fẹ́ dòpò ẹrú nìyẹn wọ́n á máa tìjà sí ẹ nígbà gbogbo ìwọ mọ̀ ọjà ìwà máa bínú bó dẹ̀ ṣe ń bínú yẹn tí màláìka rẹ̀ ń bínú lọ́wọ́ kò sí ìlú tó ń ja ogun lọ́wọ́ tí oúnjẹ àtọwọ́ ń flò ńbẹ̀ àbí ṣe mo parọ́ ni. ìjà ukraine àti russia là ń gbàdúrà kọ́ parí torí ripple ìfẹ́ tiẹ̀ náà fẹ́ wá sáfíríkà ọkàn wà lára. kò fẹ́ẹ̀ sílùú tó wà lágbàáyé tí ò fi ilẹ̀ bẹ́ẹ̀ làwọn míì náà tó bá bínú tó bá jà ó ti yẹ yín irúfẹ́ nǹkan báyìí wà á ti tètè yá a mọ bó ṣe caution ara ẹ̀ ní time yẹn pé kó máa safeguard kíjà mọ́ wáyé torí pé o ti mọ̀ pé odidi oṣù méjì sí mẹ́ta o ò lè gbádùn o ò lè wa alright wọ́n fẹ́ fi mọ́ dènà rẹ ni tó bá ti ń súnmọ́ nǹkan rere wọ́n á tìjà sí ẹ àwọn owó ló wò tètè discover wọ́n ó tìjà sí ọ. àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí mo fẹ́ kẹ́ máa dé torí pé àìtètè mọ́ra ẹni discover ara ẹni ló fún èèyàn ní problem ṣe mọ̀ pé gbígbọ́wọ́ lé orí gbàdúrà ó nọ́mà bẹ́ẹ̀ni ṣùgbọ́n kò nọ́mà fẹ́lòmíì bẹ́ẹ̀ni ọmọ mi wà tó jẹ́ pé kékeré ni wọ́n sọ fún yín pé má jẹ́ kán fọwọ́ kàn lórí àwọn kan wà tó jẹ́ pé ọwọ́ tẹ bá ṣe ń gbélé wọn lórí àdúrà lẹ́yìn rò pé ń gbà fún wọn ẹ̀ ń dín eré wọn sẹ́yìn ni torí ìṣẹ̀dá wọn ò gbà kẹ́nìkan gbọ́wọ́ lóhun lórí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí àìtètè mọ́ra ẹni ni o. ṣe rí àdúrà ó dáa àdúrà ó dáa àwẹ̀ gbígbà ó dáa ṣùgbọ́n ṣe rí ìtọ́ni ojú méjèèjì lọ àdúrà dáa àwẹ̀ gbígbà dáa ṣùgbọ́n ìtọ́ni ojú méjèèjì lọ ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé tí ẹ bá rí ẹni tó ń fún yín ní ìtọ́ni nígbà míì ó ju àwẹ̀ àtàdúrà lọ bẹ́ẹ̀ ni mo sọ. àwọn nǹkan téèyàn máa ń mọ ohun tó bá wáyé bó ṣe bá wáyé ńgbà kan rèé fúrẹ́lòmí máa ń sọ fún mi pé how do I discover myself ẹ jẹ́ kí n máa sọ fún yín tí àwọn tí bá làálẹ̀ lénìí tí ó bá jẹ́ pé ẹ rí ti yín mú ńbẹ̀ a jẹ́ pé ẹ padà sọ́dọ̀ ẹni tó dá yín nù tẹ́ lọ béèrè torí nígbà míì ògo máa ń fara sin kékeré wọn ò ní rí ádámà àdàgbà wọn ò ní rí àwọn ògo míì ó máa ń bá ìṣẹ̀lẹ̀ rìn àwọn kan wà tó jẹ́ pé ó ti ní ìgbà àtàsìkò rẹ̀ tó jálàmbá jù bẹ́ẹ̀ lọ kò sí ní tó fẹ́ ṣe sí bí ìgbà àtàsìkò yẹn ò bá tì tó kíní yẹn ò ní jáde àwọn kan wà tó jẹ́ pé ayé á gbọ́ wọn orúkọ wọn á tètè jáde ṣùgbọ́n owó àti ṣerere kò ní tètè wá bẹ́ẹ̀ ni ògo olóko máa ń pariwo síta kí owó tó tẹ̀lé bọ́lọ́hún ṣe tò ṣẹ̀dá ayé nù tó bá ti ṣe wíwíwí lójijì kò ní pẹ́ tán bẹ́ẹ̀ ni.
amọ opolopo eda o fe duro kikini yen lo ko ese ma mu owo pada wa won ni ah ah god why when o mo se ni en to ba go lo ma nbo lohun rin si aye ba mo po wa emotional gan pe o ki nfe ki teyan baje ati pe to ba ti re ni ti oloju anu gan to ba ti sunkun si olorun bayi ko si wahala mo wo na omo yorubi pure water to je leakages ni ibe na ni won ma gba wole si lara won wa so e di mugun iwo lo titi ni discover ko ibi ti won ti mu eniyan wahala be po nsore o si ri Ben. Ogo ati talent telomi a lo o wa lare sugbon ko mo idi ti o fi mo ni pe ko runu lo be number 1 kini nkan to le se fun opolopo wakati ti won fun olowo ti won fun elowo ti ko ni minisi e kini nkan to le se fun opolopo wakati bo fun elowo bi won fun elowo o wa okay. What can you do for many hours and you still be satisfied even if you are not paid? Amun kan te fi mo ti eyan o ti yin to ba waye die die nu.